This is our promise. We made up our minds to do something new, something different, do more, do the impossible, do better, do big, do good, do it again and again and again. Do what no one else has done with radio. This is our promise at Diamond FM. Diamond 88.7 FM, shining supreme. Looking for a reliable, up-to-date source of credible news at all time? Your shining supreme station is the answer. Stay tuned for the news on the hour by 1 p.m. every day on Diamond 88.7 FM Ilorin. Shining supreme. From the news desk of Diamond 88.7 FM Ilorin, this is news on the hour. In the headlines, Buhari confident Tinubu will maintain the positive trajectory of his administration. Federal government begins distribution of palliatives to flood victims. Federal government partners with World Health Organization to respond to disease outbreaks. On the foreign scene, Brazil declares animal health emergency amid avian flu cases. And in the world of sport, Flying Eagles midfielder Victor Ileto wary of Italy's threat. A very good afternoon to you and thank you for joining us for the news on the hour, reaching you from Diamond 88.7 FM, Ilorin. I am Bisola Oduwole Suleiman. You can listen to us via our website to www.diamondfm.net or watch us live on Facebook at Diamond 87 FM and YouTube, Diamond FM Ilorin. We'll bring you details of the news after this break. To stay with us. Opportunity in this country. I don't lose hope. Oh my God, jackpot. Leaving the country may not be the solution that you think it is. Don't make leaving Nigeria the only solution to your life's challenges. Japa because you want to, but stop raising it as a solution to national issues that you can work on and fix. Nigeria will always be your home, and together we can make it better. This message is reaching you from Diamond 88.7 FM Ilorin. Welcome back. Now the news in detail. President Muhammadu Buhari has said he is confident that the incoming administration of President-elect Bola Tinubu will maintain what he describes as the positive trajectory achieved during his own tenure. Buhari also said the president-elect would continue to provide crucial support to the Nigerian Navy. Speaking at the Presidential Fleet Review, the president expressed immense satisfaction with the array of naval assets on display and combat readiness of the Nigerian military. He stated that he had no doubt that under Tinubu's leadership, the Navy would continue to acquire new assets, expand shipbuilding for export purposes, promote indigenous production, and intensify the fight against piracy and address issues pertaining to crude oil theft. The federal government, through the Ministry of the Niger Delta Affairs, has flagged off the distribution of presidential palliatives to victims of the 2022 flood in Akwa Ibom State. The Minister of the Niger Delta Affairs, Umana, while handing over relief materials to the National Emergency Management Agency for onward distributions to the victims, expressed concern that the Niger Delta region was worse hit by the flood because of its topography and location. Umana, who was represented by a member of the governing board of the Niger Delta Development Commission for Akwa Ibom State, Dr. M.M. Wills, said the relief materials cannot replace the losses associated with the flood, but they would help to alleviate the burden faced by the people. Still in the news, the federal government, in partnership with the World Health Organization, has flagged off a three-pillar approach that would prepare for, detect and respond to emergencies during the outbreak of diseases.
Flagging off the program in Damaturu, Yobe State, the Chief Consultant Epidemiology at the Federal Ministry of Health, Dr. Godwin Untadam, revealed the initiative tagged Strengthening and Utilizing Response Groups for Emergencies is aimed at improving readiness and coordination at all levels. The initiative, launched across the 6 geopolitical zones of the country, is expected to develop the capacity of the public health workers to respond swiftly and timely to all emergencies. The Joint Admissions and Matriculations Board, JAMB, has said its 2023 direct entry EPIN sales will close on Saturday, May 27, 2023, I beg your pardon. The board said the registration of those who obtained the EPINs ends on Tuesday, May 30, 2023. JAMB's Acting Director Public Affairs, Fabian Benjamin, in a statement on Tuesday morning, recalled that the 2023 DE registration, which commenced in February 2023, was extended for all intending candidates to register and was, at a point, suspended to facilitate the incorporation of certain measures to improve the sanctity of the exercise. Still in the news, the Economic and Financial Crimes Commission, EFCC, has warned Nigerians against a scam alert which purportedly emanated from the EFCC help desk. The agency said no such desk exists in the agency. The FCC's warning was contained in a statement posted on its Twitter page and signed by its head media and publicity, Wilson Uwujare. And that's it on the local scene. The news on the hour is reaching you from Diamond 88.7 FM Ilorin. We take a short break. When we're at 10, we'll bring you foreign and sports news. Please stay with us. Follow us on social media, Facebook, Twitter, and Instagram at Diamond 887 FM. Diamond FM, shining supreme. Welcome back from the break. If you're just tuned in and joining us, you're still listening to the news on the hour, reaching you from Diamond 88.7 FM, Ilorin. Now we continue with the rest of the stories. On the foreign scene, Brazil has declared an animal health emergency for 6 months after authorities detected its first ever case of avian influenza virus in wild birds, according to a document signed by the government's agriculture minister. The South American nation, the world's biggest chicken meat exporter with $9.7 billion in sales last year, has confirmed at least 8 cases of the virus in wild birds. The country's agriculture ministry said it has created an emergency operations center to coordinate, plan and evaluate national actions related to avian influenza. And that's it on the foreign scene. Moving on to the world of sports, Flying Eagles midfielder Victor Oletu has said the young Azzurri of Italy will be a tough nut to crack for his team in their second group game at the ongoing 2023 FIFA Under-20 World Cup. The AC Milan youngster, however, said that the Flying Eagles have enough quality to beat the Europeans. Eletu warned that the Flying Eagles must play as a team to emerge victorious. Italy top Group D with 3 points, having defeated Brazil 3-2 in their opening fixture. The Flying Eagles occupy second position with the same points but have an inferior goal difference. And that's it in sports. With that, we've come to the end of the news on the hour for today. But before we go, here is a recap of the major highlights. Buhari confident Tinubu will maintain the positive trajectory of his administration. Federal government begins distribution of palliatives to flood victims. Federal government partners with World Health Organization to respond to disease outbreaks. On the foreign scene, Brazil declares animal health emergency amid avian flu cases. And in the world of sports, Flying Eagles midfielder Victor Oletu wary of Italy's threat. Did you know that honey never spoils? Archaeologists have discovered pots of honey in ancient Egyptian tombs that are over 3,000 years old and still
perfectly edible. Now you know. Diamond FM says, our greatest weakness lies in giving up. The most certain way to succeed is always try just one more time. For news coverage or information about happenings around you, kindly contact the Diamond FM newsroom number on 091 606 27526. The news on the hour was edited by Sani Alausa Isa. My name is Bisola Oduwole Suleiman. Thank you for listening to your shining supreme station. Do have a lovely rest of the day. Diamond FM, your one-stop dial. Orúkọ mi ni Yèyélúà Tóyìn Adégbọlá. Mo sì ti lé ní 50 ọdún láyé láàyè àtàyè ìdẹ̀ra. Ìgbòkègbodò mi pọ̀ gan-an nínú iṣẹ́ tí mo yàn láàyò gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé. Kì í sì rẹ̀ mí, bẹ́ẹ̀ ni kì í sú mi. Àwọ̀ mi sì ń jí pépépé síbi ìtọ́mọ tuntun lójoojúmọ́. Ẹ fẹ́ mọ̀dí abájọ. Monomin Plus atẹ́jẹ̀ṣe oògùn tó ń fi epo ẹja cod liver oil ṣẹjọ́ ẹ̀ food supplement ni. Èròjà ẹ peléke, ó ń tara ṣe, ó ń mára dán, ó ń jẹ́ kọ́mọdé dàgbà dáadáa, ó sì ń jẹ́ kí àgbàlagbà máa ta kébékébé. Monomin Plus. Monomin Plus fún èròjà tó ń tún inú ara ṣe lẹ́yìn ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ a tún fi èròjà cod liver oil epo ẹja sí i ló fi wá di oògùn méjì tá a papọ̀ sínú ẹyọ kan ṣoṣo la fi ń pè é ní Monomin Plus. Iléeṣẹ́ Tuyi Pharmaceutical Industries Limited àwọn tó lórúkọ tó ṣe é gbẹ́kẹ̀lé níbi kápò oògùn òyìnbó ló ṣe é Monomin Plus. Monomin Plus. lọ́dún tá a wà yìí o a máa ṣoríire ilé-iṣẹ́ wa lálùbáríkà tí pọ́ǹpì onílẹ̀ ìfọkànbalẹ̀ làwọn èèyàn ti ń ralẹ̀ torí pé ọ̀rẹ́ ará ìlú ni wá o. òdodo ọ̀rọ̀ ni tí pọ́ǹpì concept onílẹ̀ ìfọkànbalẹ̀ sì ń pinrin ọdún fún gbogbo olóríire lọ́dún yìí ìwọ náà gbọ́dọ̀ ralẹ̀ o máa kọ́lé ilẹ̀ ríra ní ìrọ̀rùn gbà tẹ́ bá ti ra plot ilẹ̀ wa kan tó wà lókè òyìn ní 500,000 naira péré ẹ ti láǹfààní láti gba ogún símẹ́ǹtì àpò 20 bags of cement lọ́fẹ̀ẹ́ bákan náà nílé tó wà lóko olówó 150,000 naira péré ní plot kan bẹ́ẹ̀ lẹ́ máa gba cement àpò 10 bags of cement lọ́fẹ̀ẹ́ ilé kíkọ́ ti bẹ̀rẹ̀ land bank ilẹ̀ wa tó wà lélẹ́mẹ̀rẹ̀ ilẹ̀ tá a rẹ̀ rà pamọ́ fúnra wa tàbọ̀ mọ́ tá a bí torí ọjọ́ iwájú sí ta o 300,000 naira ní 500 square meter 200,000 naira ní 300 square meter àwọn olóríire ti ń jàǹfààní yìí báyìí ó di Friday June 30 ọdún yìí kó tó parí ẹ tètè máa bọ̀ lọ́fíìsì tí pọ́ǹpì concept tó wà ní suite 8 legislative quarters along Gidi road Ìlọrin telephone 08052888552 tí pọ́ǹpì concept developer that cares. kì í sú wa kì í rẹ̀ wá nínú ìlàkàkà wa láti ṣàgbéró ìmọ̀ òun ìlànà iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tó kúnjú òṣùwọ̀n ṣíṣe Diamond FM Ìlọrin. látinú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́. ẹ káàsán àsìkò iṣẹ́ òní ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó wà nínú àkójọpọ̀ ìròyìn ilé wa tòní. ààrẹ Buhari fọwọ́ ẹ̀sùn pé ìjọba Tinubu yóò mú àyípadà bọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. ìjọba àpapọ̀ bẹ̀rẹ̀ pínpín wọn marathon fáwọn alùgbàdì ìṣẹ̀lẹ̀ omíyalé àgbàrá ṣọ́ọ̀bù. túnwá ìjọba àpapọ̀ ilẹ̀ yìí dọ̀rẹ́ pọ̀ pẹ̀lú àjọ ètò ìlera àgbáyé láti mọ tètè wá ojútùú sí èyíkéyìí àrùn tó bá gbà àwùjọ. nílẹ̀ òkèèrè ilẹ̀ Brazil kéde pàjáwìrì lórí ìlera àwọn ẹranko látàrí àrùn avian tó ṣẹ̀ jẹyọ lórílẹ̀‐èdè náà. lábala ìròyìn eré ìdárayá wa fún tọ̀sán ní agbáàrin gbùngbùn ikọ̀ Flying Eagles ní ìpòrúurú ọkàn lórí ìdúkòkò Italy. ẹ ṣeun bí ẹ ti ń darapọ̀ mọ́ wa fún àkójọpọ̀ ìròyìn ilé wa tòní ẹ má gbàgbé pẹ̀lú irú wa gbọ́ lórí àtẹ ìlújára www.diamondfm.net tàbí ní àwòká YouTube Diamond FM Ìlọrin. ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ń bọ̀ lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí Oladipupo Ruth Àṣàbí ló kọ mi.
Tanímọ̀lá ṣó ti gbé ilẹ̀ yẹn lọ dà sójú agbára. Bàbá Tanímọ̀lá ẹ ti gbàgbé pé ẹni ní kílẹ̀ ayé ó da ó nìkan kọ́ ni yóò jèrè ẹ bẹ́ẹ̀ sì nílé ayé òdùn fẹ́nìkan ṣoṣo ẹ kúkú mọ̀ pé ìjọba ò ní dáwọ́ dúró láti máa dẹ́kun dídá ilẹ̀ sójú àgbàrá tó ń fa ìṣẹ̀lẹ̀ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ilẹ̀ rírì ilé dídàwó àti àwọn ìjàmbá míì tó lè tètè sọ ní di aláìnílé lórí ẹ sì mọ̀jà gbàgbé pípẹ́ àgbàrá a máa gbé tọmọdé àtàgbà lọ ẹ sá fún ilẹ̀ dídà sójú àgbàrá. Ilẹ̀ dídà sójú àgbàrá kò dára káyé fọwọ́ ara wa ṣera wa. Ọ̀rọ̀ ìmọ̀ràn yín wá láti iléeṣẹ́ Diamond 88.7 FM. Ẹ káàbọ̀ padà ìròyìn ọ̀rẹ́ lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Muhammadu Buhari ti fọwọ́ ìsọ̀yà pé ètò ìjọba tuntun ti Bọ́lá Tinubu yóò tẹ̀síwájú nípa mímú ìgbélárugẹ bá orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ìfọwọ́sọ̀yà pé yóò túnbọ̀ pèsè àtìlẹ́yìn fún ẹ̀ka iléeṣẹ́ ojú omi nígbà tó ń sọ̀rọ̀ níbi àtúngbéyẹ̀wò àwọn iṣẹ́ àkànṣe iléeṣẹ́ ológun orí omi nílùú Àbújá ní ààrẹ ti pàrọwà pé kí wọ́n pawọ́ ohun ìjagun wọn dà láti rẹ́yìn àwọn tí wọ́n ń fogun ẹ̀yìn ja orílẹ̀-èdè Nàìjíríà láti pàṣẹ orí omi. Ààrẹ tẹnumọ́ pé kò sí àríyànjiyàn kankan ò bẹ́ẹ̀ sì ni kò sí ìfòyà ìjọba Tinubu yóò pèsè ọ̀pọ̀lọpọ̀ dúkìá àti ohun àlùmọ́ọ́nì fún orílẹ̀-èdè Nàìjíríà pàápàá tí yóò sì gba àlàáfíà láàyè láti jọba ní gbogbo àyíká orílẹ̀-èdè yìí. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí láti pàṣẹ ẹ̀ka tó wà fọ́rọ̀ Niger Delta ti sọ lójú ètò pínpín àwọn ohun amáratuni fáwọn tí wọ́n lùgbàdì ìṣẹ̀lẹ̀ omíyalé àgbàrá ṣọ́ọ̀bù ní ìpínlẹ̀ Akwa Ibom lọ́dún 2022. Mínísítà fọ́rọ̀ Niger Delta Umana Lako tó ń jọ̀wọ́ àwọn ohun amáratuni náà fún àjọ pàjáwìrì ó ní ó yan fẹ́rẹ̀ o wípé ìsọwọ́jà àwọn ìṣẹ̀lẹ̀ omíyalé àgbàrá ṣọ́ọ̀bù lẹ́kùn ọ̀hún olùlágbára jọjọ. Nnamana láti lẹni tí ọ̀kan lára ìgbìmọ̀ ìdàgbàsókè ẹkùn Niger Delta fún ìpínlẹ̀ Akwa Ibom ṣojú fún ó sọ ọ́ di mímọ̀ ìpè lóòótọ́ àti lódodo ohun amáratuni náà kò ra ẹ̀mí bí kò ṣe láti mú ara tu àwọn tọ́rọ̀ náà kàn. Túnwẹ̀ ìjọba àpapọ̀ ilẹ̀ yìí pẹ̀lú àjọṣepọ̀ àjọ tó mójútó ètò ìlera lágbàáyé ti sọ lójú àwọn àpérò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí yóò mú kí wọ́n gbáradì àti láti kẹ́fín tó fi mọ́ ọ̀nà àgbà rẹ́yìn èyíkéyìí àrùn tó bá búrẹ́kẹ́. Ìṣiṣọ́ lójú àpérò náà wáyé ní Damaturu ní ìpínlẹ̀ Yobe láàkó tí amójú ìlẹ́jà lẹ́ka àrùn ní iléeṣẹ́ ètò ìlera ilẹ̀ yìí dókítà Godwin Tadomu ó fìdí àkórí àpérò ọ̀hún múlẹ̀. Ètò ọ̀hún ló so àwọn ikùn mẹ́fẹ̀ẹ̀fà pọ̀ jákèjádò ilẹ̀ Nàìjíríà tí ìrètí sì wà pé yóò mú àgbéǹde bá ẹ̀ka ètò ìlera orílẹ̀-èdè yìí. Àjọ ìgbaniwọlé sáwọn iléèwé gíga tí a mọ̀ sí JAMB ti sọ pé títa fọ́ọ̀mù ìgbaniwọlé tààràtàrà sáwọn iléèwé gíga èyí tí wọ́n ń pè ní direct entry EPIN yóò wá sópin lọ́jọ́ sátidé ọjọ́ 26 oṣù yìí nígbà tí ìforúkọsílẹ̀ nípa àwọn tí wọ́n bá ra fọ́ọ̀mù náà yóò parí lọ́gbọ̀njọ́ oṣù karùn-ún ọdún yìí. Adarí ẹ̀ka ìròyìn àjọ ọ̀hún Fabian Benjamin tó fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ mú wá sí ìrántí wípé oṣù kejì ọdún yìí ó ní títa fọ́ọ̀mù ọ̀hún ti gbéra sọ àmọ́ tí wọ́n sún di àkókò yìí lójú náà ti fààyè gba àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n bá nífẹ̀ẹ́ sí ìdánwò náà. Àjọ tó ń fi ọ̀rọ̀ mọ́ àwọn alájẹbánu EFCC ti ṣèkìlọ̀ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tako bíbọ́ sọ́wọ́ àwọn ẹni bí ẹ̀dá. Àjọ EFCC tẹnumọ́ wípé kò sí èyíkéyìí ìròyìn nípa ìgbanisíṣẹ́ láti ọ́fíìsì àjọ ọ̀hún tí wọn ò ní bu àwọn aráàlú gbọ́ láti ipasẹ̀ ìlànà tó bá òfin mu. Èyí jẹyọ nínú àtẹ̀jáde tí adarí ìròyìn àjọ ọ̀hún rí sí níwájú ọ̀rọ̀ fi síta lórí ìtàkùn abẹ́yẹfò Twitter wọn. Bí ẹ bá ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa lẹ̀ ń tẹ́tí sí láti kàn ní Diamond 88.7 FM Ìlọrin. Ìjókòó ìròyìn ọ̀hún tilẹ̀ òkèèrè àti eré ìdárayá ń bọ̀ lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. Ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook ìtàkùn abẹ́yẹfò Twitter
àti Instagram lórí Diamond 887 FM. Diamond FM, shining supreme. Ẹ káàbọ̀ padà bí ẹ bá ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa àkójọpọ̀ ìròyìn ilé wa lè ń tẹ́tí sí láti kàn ní Diamond 8.7 FM Ìlọrin ìjókòó ìròyìn ọ̀rùn yẹn. Nínú òkèèrè ìjọba orílẹ̀-èdè Brazil ti kéde pàjáwìrì sórí ẹ̀ka ìlera àwọn ẹranko fún oṣù 6 gbáko lẹ́yìn táwọn aláṣẹ ilẹ̀ ọ̀hún ṣàwárí àìsàn kan èyí tí wọ́n kẹ́fín látara àwọn ẹyẹ gẹ́gẹ́ bí àwọn aṣèwádìí àti àwọn tí wọ́n wà nígbọnú àkànlẹ̀ ṣe buwọ́lu ìròyìn ọ̀hún tí wọ́n sì fi síta láti ipasẹ̀ mínísítà fún ohun ọ̀gbìn ní Brazil. Ẹ̀ka ètò ọ̀gbìn ilẹ̀ ọ̀hún sọ pé òun ti pèsè àwọn òṣìṣẹ́ pàjáwìrì tí yóò ṣàkóso ọ̀nà àgbà rẹ́yìn àwọn àìsàn ọ̀hún èyí tí wọ́n pè ní avian influenza. Àkọọ́lẹ̀ wà pé èèyàn 8 ó ní wọ́n kẹ́fín àìsàn náà lára wọn o láti ipasẹ̀ ẹran adìyẹ èyí tí wọ́n pèsè lọ́dún tó kọjá lórílẹ̀‐èdè ọ̀hún. Lábala ìròyìn eré ìdárayá agbáàrin gbùngbùn ikọ̀ Flying Eagles Victor Elite ti sọ pé yóò nira díẹ̀ fún ikọ̀ rẹ̀ láti rẹ́yìn ikọ̀ jẹ̀wẹ̀wẹ̀ Italy nínú ìdíje kejì ti FIFA tọdún 2023 tó ń lọ lọ́wọ́. Ọgbà bẹ́ẹ̀ ni ikọ̀ jẹ̀wẹ̀wẹ̀ AC Milan sọ pé ikọ̀ Flying Eagles kátó tí wọ́n sì kátó tó láti na àwọn akẹgbẹ́ wọn bí ẹn lu bàrà. Elétò ṣèkìlọ̀ fáwọn ikọ̀ náà pé wọ́n gbọ́dọ̀ fún ṣòkòtò wọn kó yí dẹ́ndẹ́n láti jáwé olúborí nínú ìdíje. Kí n tó mú àkójọpọ̀ ròyìn tilẹ̀ wa tòní wá sópin àwọn kókó tí a mẹ́nu bà rí lẹ́ẹ̀kan sí i. A mọ̀ àfihàn pé ààrẹ Buhari fọwọ́ ẹ̀ sọ̀yà pé ìjọba Tinubu yóò mú àyípadà tó ń bá orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà la mọ̀ àfihàn pé ìjọba àpapọ̀ ilẹ̀ yìí bẹ̀rẹ̀ pínpín wọn máratọ̀nì fáwọn alùgbàdì ìṣẹ̀lẹ̀ omíyalé àgbàláyà ṣọ́ọ̀bù. Túnwà ìjọba àpapọ̀ dọ̀rẹ́ pọ̀ pẹ̀lú àjọ ètò ìlera àgbáyé láti mọ tètè wo ojútùú sí èyíkéyìí àrùn tó bá búrẹ́kẹ́. Nílé òkèèrè a mọ̀ àfihàn pé ilẹ̀ Brazil kéde pàjáwìrì lórí ìlera àwọn ẹranko látàrí àrùn avian tó ṣẹ̀ jẹyọ lórílẹ̀‐èdè náà. Lábala ìròyìn eré ìdárayá a mọ̀ àfihàn pé agbáàrin gbùngbùn ikọ̀ Flying Eagles ó ní ìpòrúurú ọkàn lórí ìdúkòkò Italy. Ká tó mọ́ lọ ẹgbẹ́ iṣẹ́ pàtàkì ta ní fún yín yìí ǹjẹ́ mọ̀ wípé oyin kì í bàjẹ́. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ nípa ìṣẹ̀ǹbáyé ti fìdí ẹ̀ múlẹ̀ pé ìkòkò oyin tí wọ́n lò ní Egypt láti bí ó lé ní 3,000 ọdún sẹ́yìn tí ń ṣiṣẹ́ tó sì wà fún jíjẹ. Iléeṣẹ́ Diamond FM sọ lónìí wípé àìlágbára mọ́ ó ní ó ń fà á tí a fi mọ́ ń jọ̀wọ́ ẹ̀ sílẹ̀. Ọ̀nà kan gbòógì láti ṣe àṣeyọrí ó ní bí a bá ń gbìyànjú ju ẹ̀ẹ̀kan ṣoṣo lọ. Bóyá lóhunkóhun tó ń ṣẹlẹ̀ lágbègbè ọ̀dọ̀ yín tẹ̀bi tó wa létí ẹ pè sí ojú òpó tó lu já ẹ̀ka yàrá ìròyìn iléeṣẹ́ wa 09160627526. Sani Alausa Isani olóòtú Oladipupo Ruth Àṣàbí òun náà ló kọ mi. Ẹ ṣeun bí ẹ ti ń tẹ́tí sí ìkànnì tó ta wọ́n yọ yìí. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. Rédíò wo ló dára láti máa gbọ́? Diamond FM ló dára jù. Rédíò wo ló dára láti máa gbọ́ sétí? Diamond FM ló dára jù.